Ọlọ́run ọba ìbà rẹ, mo tún dé lónìí nínú Akínọlá Ọlámídé ọmọ ọba tó ń já bí òye. Kí lóhun tí a tún fẹ́ gbé yẹ̀wò lónìí? Mo ní ó tọ́, ó yẹ, ó tọ́, ó sì yẹ láti ṣe àgbéyẹ̀wò àwọn òwe Yorùbá kọ̀ọ̀kan tó dàbí wípé bí àwọn bàbá wa mọ̀nìmọ̀nì, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn tí wọ́n gbé àwọn òwe yìí kalẹ̀, bí wọ́n ti gbé e kalẹ̀ kọ́ ni àwa ọ̀dọ́ ìwòyí ni a ti ń ṣe àmúlò rẹ̀. Ó dàbí wípé àyípadà ti bá omi ìwẹ̀ àwọn òwe wọ̀nyí, léyìí tó sì jẹ́ wípé tí ọ̀rọ̀ bá rí bẹ́ẹ̀, àwọn òwe àbí ìtumọ̀ àwọn òwe wọ̀nyí yóò sọnù gédéǹgbé ni. Ẹ jẹ́ ká wò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Yorùbá sọ nínú èdè wọn, Yorùbá gbà wípé òwe jẹ́ àkójọpọ̀ ohùn ẹnu àwọn àgbà tí ó ní ìtumọ̀ ìjìnlẹ̀. Òwe jẹ́ àkójọpọ̀ ohùn ẹnu àwọn àgbà tí ó ní ìtumọ̀ ìjìnlẹ̀. Tí ọ̀rọ̀ bá wá rí báyìí, a jẹ́ wípé ó ní iṣẹ́ pàtàkì tí wọ́n fi òwe rán tàbí tí wọ́n fẹ́ kí ó jẹ́ fún àwùjọ. Ṣùgbọ́n tó dàbí wípé àwa èwe ìwòyí a ti sọ ìtumọ̀ àwọn òwe náà nù. Ẹ ká wo èyí gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Wọ́n sọ pé ara ẹ̀ lára ẹ̀, ṣòkòtò ọlọ́pàá. Ara ẹ̀ lára ẹ̀, ṣòkòtò ọlọ́pàá. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni òwe yìí rí? Rárá, bẹ́ẹ̀ kọ́. Ohun tí àwọn baba ńlá wa sọ ni wípé ara ẹ̀ lára ẹ̀, ṣòkòtò àsùpá. Ara ẹ̀ lára rẹ̀, ṣòkòtò àsùpá. Ọ̀kan nìyẹn. Òwe mìíràn tí a tún ti ń sì lò lóde òní tàbí tí a ti sọ ìpèdè rẹ̀ nù bí àwọn baba wa ti ṣe ń sọ, òun ni òwe Yorùbá kan tó sọ wípé ká ti bi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Ká ti bi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Rárá, bẹ́ẹ̀ kọ́ ni àwọn baba ńlá wa ṣe pilẹ̀ òwe náà. Ohun tí wọ́n sọ ni wípé ká ti bi lẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Ká ti bi lẹbẹ. Ìyẹn ni pé tí a bá fẹ́ jẹ ọ̀lẹ̀ eléwé, a rí pé nígbà tí a bá tú ewé ọ̀lẹ̀, tí a bá fó ewé ọ̀lẹ̀ náà, a rí pé àwọn kan wà níbẹ̀ tí ó ṣe pẹlẹbẹ pẹlẹbẹ tí ó wà nígbà tí a ṣẹ̀ṣẹ̀ ń bó ká tó kan ibi tí ọ̀lẹ̀ wà. Ní gẹ́lẹ́ tí ènìyàn bá ti ń bó èpo ewé ọ̀lẹ̀ yìí ni a ó ti máa tẹ àwọn wọ̀nyí jẹ kó tó di pé a wá débi ọ̀lẹ̀ gangan. Yorùbá sọ pé ká ti bi lẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Lẹbẹ ni, kì í ṣe pẹlẹbẹ. Tá a bá wo àwọn òwe méjèèjì wọ̀nyí, a rí pé a ti sì gbé síra wọn, tàbí ká sọ wípé a ti sọ ìpèdè tí àwọn baba wa ń pè nípa rẹ̀, a ti sọ nù. Àkọ́kọ́, mo sọ wípé ara ẹ̀ lára ẹ̀, ṣòkòtò ọlọ́pàá. Ní èyí tó jẹ́ pé ohun tí àwọn baba wa sọ ni wípé ara ẹ̀ lára ẹ̀, ṣòkòtò àsùpá. Ìkejì ni wípé ká ti bi lẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Àwa sọ wípé ká ti bi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Ó ṣe pàtàkì láti mọ báwo ni a ṣe ń lo èdè ká má bàa fi èdè de ara wa mọ́lẹ̀. Àtèmi àtẹ̀yin, a ò ní ṣìsọ. Ọmọ aráyé ò ní ti bi ohùn ẹnu mọ́ wa. Ire lójú owó rí, ire la ó mọ̀ rí o. Mò ń lọ lónìí, mo ń padà bọ̀ lọ́jọ́ míì. Akínọlá Ọlámídé lorúkọ tèmi ń jẹ́. Bàbá mi ní ń jẹ́ Abíóyè. Ǹjẹ́ títí dìgbà náà, ire o.